Olorun bi mo ti ki gogo en ti en wo wa lowo lowo ni gbo te wa lori bu mere ni agbaye eku dede wo yi eto yi ti e bere si wo lati oni lo lagbara Olorun ojo mejo mejo bayi na ni e o ma ri wa wo a si n be Olorun wi pe oju te fi n wo wa titi te fi n gbo wa kankan e ko ni fi sile saye lo be ni awa na ti a n wa ti a o ma wa Ma gba eniyanju pe e mo gbeke le eniyan e mo gbara le eniyan e mo simi le eniyan tori pe eniyan a bi yanyan bi awon agba wa baba wa bi won se ma n pa lowe bi won de se ma so ni asa mo oro ojo ipade ko se ojo ni pe ipade ki jina won pade ara won won bara won soro o wa ni omobirin o tele un lo le ko lo omo le e o lo le ona ekule ni o gbe omobirin igba lojo ti o ma gbe omobirin lode o se die ti isele to ti sele ha eletan eniyan e o ni boss lowo omo wa o ni boss owo eletan awon ti won si je alaise oto olufe a ni boss won lowo iwo to n wo wa ipo ni boss won lowo won dele o se lalejo iyan ni ko se omobirin yen lalejo o si na owo ife si ise e se mo pe okunrin ohun to ma wa lokan wa ni wipe ijo ta ba tre ti ba abo pade ojo na ni ka se ri ife ka gbera wa sanle ka se won omokunrin se ka se won omobirin se ṣugbọn omobirin o fọn mu ni ojo yen pe a se be ni lojo akoko to ma wa sile e o le ri be o di ojo mi ojo mi si re ojo re won tun fi pade si ojo mi ṣugbọn bi okunrin ti gbe ẹkun le lo n gbe ba gbogbo gba oju ile awon ara ile ori omobirin bo omobirin ti n bo o ti mu eso osan agbalumo o ti mu lowo koro inu e o ma n tobi die o ti mu lowo bi o ti ki omokunrin ta to se ni alejo o ni baba sale o fe wole omobirin ba won se re ife sugbon bi omo yi ti n lo be loju koro osan yi koro osan agbalumo oju si abe bedi won bere ife lo nje mo wi pe bi eni ti o ba tan ni ti o ba mo eni ta ba tan ti o ba mo en to tan ni o mo wi pe oun tan eni ni abe ri nkan jare eyin ara wa ninu ile mo ni eto yi o dara be na ni a ma pe won bere ife won ba dina won ta sere won bi igba bi mefa loyun ba de oyun de o omobirin awon ara ile ko ogun ti won ri po npoto o si gba si o se digo o se gio o se yolo ninu ile ko ara o ja papa mo bi ita tijo se de mo pe obirin to ba loyun baba sale lo ki dele abe gbo mi o jare won ko gun ti omo nu ile ibo lo ti o le soro ṣùgbọ́n ò mọ̀ ṣe kú ṣeé ṣe wọ́n bẹ̀rẹ̀ sí rí bí ọmọ yìí
awon eyan lo wa so pe e tile je agboro lenu e se omo o le soro ni ki se pe ko lopolo ki se pe ko ni ogbon ki se pe ko ni laakaye o si ni oye ninu o ni e seun jeje o mo eni ti o fun o loyun baba ajesa ka wa nbe ni ojo yen to ba won da si oro yen o ba ni baba deke ni oyinbo ti mo mun baba lara only it didn't wish. It's okay to know what. They were Baba Bubba did tea, and so if you were. Only but I will love one of our lost baby. Baba Shani Kajaka love it. Oda, one daily or love Benny. But all on one mamma or Benny. Oh, Lord, to where Muddy told some own was, huh? Yaki also, dear, good love Benny. No, I hear you, he will let you walk. He let wash and do him. He will let you walk money. Omo bi ni so pe oyun to nbe nu iwo lo ni iwo ohun ori eri ohun o mo eri ohun o ti le ma kankan nipa eri rara o ti pe ara le jade e wa gba won o e wo omo bi ni to npa ro mo ohun nkan to ohun o se ohun lo npa ro e mo won e wa gba won e gba won o ile ti pe jo lo to won ori omo bi ni tori e kun le ni baba ma n gbe omo ba to ba ti jale ninu moto e tan bayi ninu moto e kun le lo ma gbe omo ba eyin ara ka ma lo si boko lo si le oloro tori akoko wa awon ara le so pe mo mo ṣugbọn awon ebi iyawo so pe se orira e bayi olohun o be ohun o mo eri ohun o ti le ri eri rara o lo da onikajo kan gba un laye onika so fun pe ko gbe form ori bed eyan timutimu to wa lori bed ko gbe koko igi to wa nbe koko kuro nba to ko kuro omo oni iba mefa lo ti ba un lo papo oh, Mama, oh, but since I get it on Shako, I say, yeah, to the old Nishako, dear. Mobaco, Oma Bribaco is so. I've got him, Mefa, only by Mefa, only Boba that is not do corals and see a baby, Mobaco daddy. I will be best in the world. But to one until we pay, Oma Bri to do a cunning of Pata along your baby, she has to go. You want part of town, Wapata, Nigeria, look to Pata see. A be be di oni pata on lele mama o je mo pata abe mo iwo lo ni baba ba be si ni wole awon ara ile atebi iyawo won ko ese bo won be si ni ilu toju ti mu e lowu iyawo lo tun ba nbe be ki a lo lo si ilu won to lo ko awon ero wa tan wa mo ile iyawo o se di oko iyawo niyan igba to wa ma bi mo yi o da bi gba pe baba oni kila ti se kin pe ni kabukabu okay kabukabu ni okay baba oni kabukabu bo se bo mo se jo niyan bi gba wi pe nkan to ku ti o fi jo ni wi pe baba yen o ni run mu o de ni ru kan omo ti wu nkan to ku niyan se mo pe ogbon ni baba da sugbon ogbon e ko bo si olorun wa doju ti pelu ogbon iwo to ranti wi pe eni to ba mu nkan pa mo ko ranti eni to mo wa soro soro ko mo ko mo ko ranti eni to mo gbo e je ka ranti pe ohun ta ba se pamo won bo wa han lola o o niyan o e wo bi ta sire to ti tu ṣugbọn adupe lowo olorun pe tomo birin ko ja si asan omo won ti to bi merin marun si atle so fun pe se won o fe to so mo bibi iyawo ni bi tolorun ba fun de na lo ma bi lo ma bi de o ya mo le send address ati phone e si ke ba n ba soro boya iyen ti to ṣugbọn ibi tolorun ba ma ba yan de laye eyan le da duro e je kan ti pe ohun ta ba se loni oro itan mi to ba di ola asele o na la baba bo ba di ya o omo re nbe o o ti le je nbe awon ara du kan ni won ni eni to bo ewuro sinu aye yo mu gba kan nbe ko to di ko ma lo ka mo mo e to ku ko to ma mu e je kan ti pe o ta ba se loni oro itan mi to ba do la so dara be emi so pe o dara be ojo mejo ni na la to pade bayo owo so kabiesi loruko temi o na ni emi yi na ni baba egbe awon olorire kaakiri gbogbo agbaye the youngest advancing old man ni na lele ojo mejo ni oni keje ka ti pa ni ti o ko ni baba.